Hello. It's another day in the life of Erelu Nuwashe. This Orisha Oko is located here. You can see the area is now being cleaned. For 3 years, no one has been here. And today we are going to give this Orisha Oko the cloth, the white cloth that it should be covered with. All right. Here are the people of the kingdom to which this Orisha belongs. Let's have a chat with one of them. Alàgbà, ẹ bọ́ síwájú o. Ẹ dákun kí lorúkọ yín àti pé ìlú ibo la wà yìí ń sẹ́yìn. Èmi tí mo sọ̀rọ̀ ni mo jẹ́ Gbénga Osakin. Ibi tá a dé wà Ile-Ẹjẹsì la wà yìí, ìlú Ẹjẹsì. Ìlú Ẹjẹsì. Ìlú Ẹjẹsì ńbo ló wà? Ó wà Ile-Ifẹ. Ile-Ifẹ. Ibi tá a wà yìí ń jẹ́ olè ti débí gbẹ̀yìn. Ó ti pẹ́ dé ká ti débi. Ó ti pẹ́ tẹ́ ti débí gbẹ̀yìn. Torí àwọn bàbá ló bọ àwọn òrìṣà yìí. Àwọn bàbá yín ló ń bọ. Ẹ̀yin fúnra yín ẹ̀ ń bọ. Ẹ̀ẹ̀kan láti wá síbẹ̀ rí. Ẹ̀ẹ̀kan lẹ sí wá síbẹ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì rèé láti bí ọdún mélòó. Ó ti pẹ́. Ṣé rí pé desire pé kí n arrest yín? Ẹ bẹ́ẹ̀ rò bẹ́ẹ̀. Ó dà látòní lọ ẹ dákun ẹ bá a máa tọ́jú òrìṣà yìí o. Òrìṣà yìí ẹ sọ díẹ̀ fún wa ń pa ìtẹ́ yìí náà. Òrìṣà yìí bó ti wà nínú ló wà lóko. Torí àwọn bàbá wa Manuel Awosakin wọ́n máa ń tọ́jú ẹ̀. Bàbá wa Rájí ó ń tọ́jú ẹ̀. Bàbá wa náà tó jẹ́ bàbá ẹni tó dùn ẹ̀. Arúsíyan baálé àkọ́kọ́ ta lè sọ̀tàn rẹ̀ Ẹjẹsì òun náà tọ́jú ẹ̀. Tá a bá tàn rẹ̀ ní baálé. Nígbà tí bàbá yẹn kú tán ni Manuel Awosakin jẹ baálé. Nígbà tí bàbá Manuel Awosakin jẹ baálé tán tó kú tán ló kó Rájí Òjò. So àwọn ló mọ̀ pa òrìṣà yìí. Àwọn baálé yòókù ò mọ̀ pa òrìṣà yìí wọn tẹ̀ ń débẹ̀ rárá. Wọ́n ń débi rárá. Ọ̀dà àtúnṣe wo la máa ṣe ń sìn tí ẹ máa fi débi tẹ máa tọ́jú òrìṣà yìí. A máa tọ́jú òrìṣà yìí. Táwa ti àwa lónìí báyìí táwa náà bá ti rí àpẹẹrẹ rẹ̀ náà ayé wa kó yàtọ̀ pé ò ní yàtọ̀ náà ayé wa pé àwa náà rí ìjàpá sí ẹ̀ ó dẹ̀ náà ká máa náwó sí lọ́dọọdún báyìí ní gbogbo gbàdígbà. Bẹ́ẹ̀ ṣe dúró yẹn bá mi bá òrìṣà yẹn sọ̀rọ̀ kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ ṣàlàyé fún pé kì í wá bí ní àti bí ìgbà tẹ́ ẹ wà mọ́ ṣùgbọ́n nísìnyí o àyípadà ti dé ẹ bá mi sọ fún òrìṣà náà. Ẹ jẹ́ ká la orógbó tó orógbó la fi bá sọ̀rọ̀. Ó yá ẹ forógbó bá sọ̀rọ̀. Àdádá. Àdádá o. Ẹ là tó ìgbè.